o ti get your tabahun n tó kàn ní kò kàn sá àmọ́ o ti get your tabahun àwọn bandit yìí dáná wọ́n sì àgbá kan ní ọwọ́ wa bá sì máa pa wọ́n nù n tó wá kù báyìí ni pé bá a má dà ọ̀yà lè pẹ̀lẹ́ àná wa. alùpùpù tẹ́lẹ̀ àmọ́ wá sí. bọ̀ wá sí bò àdínkù náà wá ṣe tírénì. alùpùpù lẹ́lẹ̀ àfẹ́ kọ́ tírénì. ṣé bá a lọ ọkùnrin tó yẹ tá máa dáàbò bá àwọn obìnrin. kí ló ń wí so ọ̀rọ̀ bandit tí ń bẹ́lẹ̀ yìí kò é ṣe ọ̀rọ̀ kọkùnrin dáàbò bóbìnrin o kọkùnrin kẹ́kọ̀ọ́ ní tí ó fi dáàbò bára rẹ̀ kóbìnrin náà kọ́ ẹ̀kọ́ ní tí ó fi dáàbò bára rẹ̀ nífa. alùpùpù lẹ̀ lẹ́yìn tó fẹ́ tẹ́lẹ̀ àkọ́ yìí yóò àpẹẹrẹ gbàgbára fóbìnrin ni lágbára bá dó obìnrin tán dèésì ọ̀tá tẹ̀mọ̀ òun nìkan wọ́n fi bájà o. kò sọ́ta kankan tí ẹ bá jà jàwọn ọ̀tá táwọn òun wájú yìí lọ pẹ̀lú àwọn bandits yìí ọ̀tọ̀ ọmọdé ni wọ́n ọ̀tá àgbà ni wọ́n ọ̀tọ̀ ọkùnrin ni wọ́n ọ̀tọ̀ obìnrin ni wọ́n. alùpùpù lẹ̀ ẹ̀mẹ́ta fobìnrin mú yín ṣé ìmọ̀dí tí sèta náà fi fẹ́ yàwó. nítorí pé kò gba tọlọ́run náà ni àìgbà tọlọ́run rẹ̀ náà ni ó jẹ́ káwọn obìnrin gba tiẹ̀ ń wò jẹ́ kán fẹ́. alùpùpù lẹ̀ tẹ́ ṣe bẹ́ẹ̀ o tó ṣe bá òun o alùpùpù lẹ̀ tó fẹ́ tọ́lọ́run fobìnrin mú òun ni náà fi fẹ́ yàwó. alùpùpù lẹ̀ mẹ́ta fobìnrin mú yín. wo kò sẹ́ni kankan tó lè fobìnrin mú wá yìí tó ń bá wá fobìnrin mú yàn ẹlẹ́yà wọn wàá fi mú èmi obìnrin tí mo fẹ́ ní sùlọ́ká tèmi lẹ́lẹ́hà. títí ni. tèmi lẹ́lẹ́hà. ṣé dá tiyín mọ̀. a ní mo dá tèmi mọ̀ tèmi lẹ́lẹ́hà mo dá tèmi mọ̀. ṣé dá tiyín mọ̀. lépè wa tèmi lẹ́lẹ́hà mo dá tèmi mọ̀. alùpùpù lẹ̀ ó lè lẹ́yìn o. kò sẹ́yìn kankan tí ó ní tèmi lẹ́lẹ́hà lọ́pẹ́ wa. ojú ni máa bó. ọ̀rọ̀ bandit là ń sọ àtọkùnrin àtobìnrin kí gbogbo wa kẹ́kọ̀ọ́ tá a fi máa dáàbò bo ara wa ni nàìjíríà ò rẹ́rìn. bandit bá gbà wájú wa kàṣà. salamu aleykum anakumala. wa aleykum salam. èmi ni. ẹlẹ́yà bọ́ síbi Alfa Kekere wọ́n tún sẹ́yìn tẹ̀. ṣé o sì. kò sáàbùrú kankan gbogbo wa là ń ṣe tírénì gẹ́gẹ́ bá a ṣe dáàbò bo ara wa lọ́dọ̀ àwọn bandits kò wá yọ ọkùnrin lẹ̀ kò yọ obìnrin lẹ̀ ọkùnrin kẹ́kọ̀ọ́ bí ó ṣe dáàbò bo ara rẹ̀ kóbìnrin náà kẹ́kọ̀ọ́ bí ó ṣe dáàbò bo ara rẹ̀ ni so yọba àwọn nísìnyí òfin ní ká pè wá kí wọn náà wá ṣe tírénì sórí tó bá ti kọ́kọ́ pàdé àwọn bandits ó ti kọ́kọ́ mọ̀ pé ọ̀tá rẹ̀ ló kojú ọ̀tá rẹ̀ ló kojú tádà bá ti wá wà lọ́wọ́ rẹ̀ ó fi àdá sí ọwọ́ òsì ó fi àdá sí ọwọ́ òsì ọwọ́ kí ni mo ló fi sí tí ó wà kọjú sí báyìí ẹjọ́ máa wúra yín lójú korojú ó kàn fọwọ́ tó rẹ̀ ló fi súnmọ́ ló fi gbé wálẹ̀ lódì gbèrú bó ṣe gbé báyìí ọwọ́ rẹ̀ wà láyà rẹ̀ tọ́wọ́ rẹ̀ bá ti wà láyà rẹ̀ n tó kù ní sísá tó yọ báwọn ọ̀yà dìde wà pírátìsì rẹ̀ tó yọ báwọn wà pírátìsì rẹ̀ nígbà sọ pé mo ti wà níwájú rẹ̀ báyìí ta ló wà níwájú rẹ̀ báyìí. ṣebí wọ Lákúlì ọkọ mi. Lákúlì kọ́ ló wà níwájú rẹ̀ yìí ọ̀tá rẹ̀ ló wà níwájú rẹ̀ báyìí máa wò mí bẹ́ẹ̀ pé òun ṣe kí ni òun rí ọ̀tá rẹ̀ ó yá ní tí mo kọ́ pírátìsì rẹ̀. o ti gẹ́ẹ̀tì ọ̀tá báhùn kó o sá lókù àmọ́ wọ́n ti sá torí mi kọ́ lọ́ta ó wàá jẹ́ kí mi dìde torí òní sí mi èmi lọ́kọ rẹ̀. lẹ́sàbẹ́. a ní o jẹ́ ìdìde náà. tani Fátímọ̀ tó máa ń ráfa Kekere sí. àní tani Fátímọ̀ tó máa ń ráfa Kekere sí. Alfa Kekere. so gbọ́n tán bí mí ni. alọ́gbọ̀nlẹ̀ dáhùn bẹ́rẹ̀ yín. mo dàgẹ́ pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí ń gbọ́dọ̀ fèsì o pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí ń gbọ́dọ̀ fèsì Alfa Kekere. alọ́gbọ̀nlẹ̀ ẹ wé sí fún ni ní mo sọ fún yín pé ọ̀tá pọ̀ jọ ní mi lọ ẹ̀ dá mi lóhùn ni. mo dàgẹ́ ẹlẹ́yà dákun ṣàánú mi Fátímọ̀ ẹ̀yọ̀ kan tí mo mọ̀ ọmọ ànábì ni Fátímọ̀ bintu Rasul Fátímọ̀ bintu Rasul. ọmọ ànábì nìkan ni Fátímọ̀ tó mọ̀ ọmọ ànábì ni Fátímọ̀ tó mọ̀ ń ráfa Kekere sí àbí ṣé ní kí n ti sá ọ ní àbápá. mo dàgẹ́ má sàmì bí kankan dákun Alfa Kekere bá wà nǹkan ṣe sí i. alọ́gbọ̀nlẹ̀ kí ni tí wọ́n bá yín ṣe lọ́wọ́ pé tí yín lẹ́lẹ́ ha ẹ̀ sọ pé dá ti yín mọ́. àyín tí mo ronú o. lọ sọ fún yín dátì ẹ̀ mọ́ no be snack na wọ́n ni ẹ mọ̀ yẹn. Alfa Kekere mọ́ lọ ó dàgẹ́. ọlọ́wọ́ bá yín yàn abẹ́ mọ̀ gbọ́n nǹkan tẹ́bi dúró tó parí tó yàdá sí mi ná abẹ́ mọ̀ wípé mi làmọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Fátímọ̀ ní bọ́bí. ẹlẹ́yà pàwọ́ má pààyàn bàbá ń dìtì má pọ̀kọ rẹ̀ ẹlẹ́yà má pa mí nà.